Mọ́ mi Felicia, inú mi kò dùn láti kọ ìwé mi yìí sí yín torí wọ́n ní ọmọ ọsàn ló ń kókù mọ́ bòyá rẹ̀. Fìlí ọmọ yín ló fi òyìnbó orí ibú tó ń sọ kiri parọ́ olè mẹ́ẹ̀mí àti Ọpẹ́ ọ̀rẹ́ mi ní sùkúù lónìí. Ṣebí tíṣà wa ló ní ká dárúkọ arm of government mẹ́ta. Bẹ́ẹ̀ ni Fìlí ọmọ yín fò fẹ̀rẹ̀ dìde ló ní pé legislature, judiciary. Ní kété tó dárúkọ ẹ̀kẹta báyìí tó ní executive ní tíṣà bẹ̀rẹ̀ sí ní kó igi bo èmi àti Ọpẹ́. Fìlí sọ wípé àwa máa ń lo ẹ̀sẹ́ láti tíìfù, wípé à ń fẹ̀sẹ̀ jalè. Ó rò wípé a ò gbọ́ èbó òun. Ẹ sọ fún un kó ṣewé agbẹ́jẹ́mọ́wọ́ o, kó mọ̀ bá àmórí ibùsọ ẹnu. Mo kàn ní kí n kí yín náà ni. Tèmi ni tiyín ní tòótọ́. Ogidiolu.